You're my firefly. We're still on your program, my program, our program, Music Arena. So today we're having a big elephant in the house when it has to do with the entertainment industry. So not other person in the person of our guest in the building. Ní báyìí, ètò ní Music Arena ní ètò. Mo ń lọ, mi ò tíì dé. My daddy said this nation is hopeless and corrupt. He says he's totally disappointed in the system. Well, my dad says this nation can truly be great if everyone changes his or her attitudes, works honestly towards creating a better society, starting from our leaders down to you and I. But my daddy said Nigeria already the solution and cannot rise above it. That says people can actually rise above their challenges. We will think right and allow the people to get them come out. I think she's right. Remember they taught us in class, only good people can make a great nation. Once again, you're welcome to your program, Music Arena. That is Arena of the Music. What is happening on Music Arena is basically we shall be unfolding to you what is going down in the music industry. And as you all know, Music Arena kò ń ṣe àjòjì anybody, kò dẹ̀ ṣe àìmọ̀fólókò tí ò bá ṣe pé ẹni tí ọmọ tó ń bí lánàá gan àbí tó ṣì wà ní oyún ó mọ ètò tí a ń pè ní ètò Music Arena. Orúkọ mi ṣì wà bó ṣe wà, orúkọ mi ọmọ yín Onítọ́wọ́ Bọ́lá Kẹ́hìndé. Lórí ètò wa lẹ́nìí a ní àgbà òṣèré àgbà tá a mú wá ní first segment of our program. Then a sì ní segment míì tó jẹ́ pé a máa mú ohun tá a ṣe ní orí ètò níbi tí àwọn èèyàn wa tó ti jáde lọ tó sì mú èsì ohun tó mú bọ̀ ní abala èkejì. Abala kan náà jẹ́ sún wà tá a pè ní abala ìtumọ̀, that is meaning. So tá bá dórí abala yẹn náà gbogbo yín ẹ máa mọ kí ni ohun tí abala yìí tí ó dá lé lórí èyí tí a pè ní ìtumọ̀. So who am I talking about? When I said our guests in the building, you've seen the guests in the building that we have. I'm talking in the person of the Prince himself. If you don't know him as Prince, we all know him as Prince. Who is this Prince in the building? It is called CKO. So ẹjọ ẹ̀yin wa nílé ẹ bá mi kí àlejò wa káàbọ̀ ní abala ètò tá wà ní ìtàpè ní abala my guest, that is àlejò mi. So bàbá wa Prince Champion Kúnlé Òpíò ẹ káàbọ̀ sí orí ètò wa sà. Ẹ mà kúlé o. Ẹ lẹ́sà. Báwo la àwọn èèyàn wá lé? Àlàáfíà ni. Àwọn ará abúlé lọ ńkọ́? Digbidigbi wọn wà. Kò tí wọn ò mìíràn jìkì wà. Èmi gan rí pé digbidigbi ni gbogbo wà. Pẹ̀lú fọlọ́run. Ẹ jọ̀ọ́ mo rí bẹ́ẹ̀ ṣe rú dẹ́dẹ́ tí gbogbo ẹ̀ gan látòkè désàlẹ̀. Ẹ̀mí ò tiẹ̀ mọ̀ mi ò mọ̀, I don't know how to place the adjective to qualify this your costume. And ó dàgbà àdẹ̀wà ní oṣù October, oṣù tí a ṣe ọjọ́ ìbí Nàìjíríà. Bẹ́ẹ̀ni. Ní ṣókí orúkọ yín àti báwo lè ṣe jẹ́ sà? Ẹ kúlé ẹ̀yin èèyàn mi olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé. Èmi ni ọmọ ọba Kúnlé Pọ́nlé. Orúkọ mi lórí ìtàgé kò ju Champion Kúnlé Òpíò. Alàjẹ́ Òṣàklàtẹ̀ Òsùnté. Òsùnté. Èwo ló tún Òsùnté? Òṣàklàtẹ̀ Òsùnté. Nítorí bá ti ṣàklàtẹ̀ ní tó dáa. Tí nǹkan bá dẹ̀ ti dáa tán, a máa gúnrégé ni ló fi Òsùnté. Wọ́n tún ṣe lọ́ọ̀dì yẹn. Ìyẹn ló tún gbàgbóró ń sìn yín. Ó gbàgbóró. Olóòtú ẹ̀yin ò tí ì gbọ́rọ́dún tẹ́lẹ̀. Ẹ̀yin náà lè máa tó ẹ láyé wa sa ó ṣàklàtẹ̀ ẹni nǹkan tó bá ṣàklẹ̀ ló tún gbó. Ó ṣàklàtẹ̀ nítorí wá ti ṣàklàtẹ̀ ó jẹ́ ní tó dáa. Tó bá tún wá Òsùnté ogun régé nù. Ogun régé rè ní o. Bàbá lọ kó ṣàklàtẹ̀ Òsùnté ogun régé. Bẹ́ẹ̀ni. Nísìnyí tó bá ti ń ṣàklàtẹ̀ lọ́dọ̀ tí yín ṣàklàtẹ̀ lọ́dọ̀ tí wà náà. Ó ti ṣàklàtẹ̀ láti wọ́n ṣàklàtẹ̀ ní Music Arena. Ilé àfijọ́ pàdé yìí. Ọpẹ́ ní fọlọ́. Tó bá bó ṣàklàtẹ̀ ní gbogbo Nàìjíríà káàkiri àgbáyé. Ní ṣókí bí ọdún mélòó ti wà nínú eré entertainment ní eré orin kíkọ. Ilẹ̀ ta sí i tábà ní ká máa ka ọdún kà ní èdè ẹ̀ tàbí mẹ́wàá mẹ́ta àti díẹ̀.
ọ̀rọ̀ dàbí òwe ẹ máa túmọ̀ ẹ̀ lé. ok wọ́n sọ pé ọ̀rọ̀ dàbí òwe ilé nìkẹ́ ti máa túmọ̀ ẹ̀ máa túmọ̀ ẹ̀ nílé. ẹ máa túmọ̀ ẹ̀ lé. tàbá wá ní pé ká wò ó sà ní méjì mẹ́ta ibo àti níbo ló ti jẹ́ àwọn ibi tí ó ti jẹ́ pé tẹ́ ti ṣeré rí. ṣé kókó tó gbọ́n bẹ̀rẹ̀ tèmi àbí tí mo ti ń ṣeré káàkiri. so far tẹ́ ti ṣeré káàkiri before you emerge as the champion Kunle Opio himself. báwo làwọn bá ìdíwà báwo lè ṣe kọ́ unfold. tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo bẹ̀rẹ̀ nígbà yẹn yes. mo lọ sí school of music ibẹ̀ mo ti kẹ́kọ̀ọ́ iṣẹ́ orin kíkọ nice one. gbogbo ẹ̀ báyẹn okay. wọ́n á dá tèmi lẹ̀ ṣùgbọ́n bó ya èmi àtọ̀gá mi aláwòkọ́ṣe mi tí mo ń wò níwájú mi King Sunny Adé àtúnwájọ lọ sílùú òyìnbó lamẹ́ríkà mo bá wọn kọrin mo tún lu kóńgà lamẹ́ríkà bó ṣe rí nù. so ẹ̀ ń tún láti sọ fún wa sí ni pé gbogbo musical instrument you dáadáa in all those stuff. mo ń já wáyà. like but ẹ̀ ń ṣẹnu já wáyà o. ọwọ́ ni fi ń ja ilé ọwọ́ ni nice one. àfọwọ́ já wáyà wà á tún fọwọ́ lu kóńgà drums gbogbo ẹ̀ báyẹn. tábà ní ká wò so far so good ní méjì mẹ́ta mẹ́rin ẹ̀yin àti baba King Sunny Aládé ọmọ Aládé níyì ẹ ti jọ jáde ẹ ti jọ ṣeré ẹ ti jọ ó tó bí àwo orin mélòó as in how many videos have you done, how many audios have you done, how many do we have in market, and how has people accepted this sir. tábà ní ká máa kà á ètò wà well official tí gbogbo ayé gbọ́ nínú ètò mo ti ṣe ìyẹn ní Opio in Town lẹ́yìn yẹn mo tún ti ṣe àwọn míì ṣùgbọ́n ẹyọ kan Opio in Town yẹn ni mo ní fídíò ẹ̀ ó dẹ̀ wà níta inú ẹ̀ ní ṣàkìlátẹ̀ wà ìyẹn ní something like that wà inú ẹ̀ ní àyíṣọ́ wà ó ṣe kún nìyẹn. ẹ kó ọ̀pọ̀lọpọ̀ sínú ẹ̀ o ṣàkìlátẹ̀ ó mà kúnnú ẹ̀ àṣùjọ́ à. ó kún. so ẹ̀yin àti àwọn olẹ́jọ́ ṣe fídíò náà àti nígbà tẹ́ ṣe bí ọdún mélòó sẹ́yìn. nígbà tí mo ṣe fídíò yẹn short vision on ló record wa King Sunny Adé wọ́n jónú ẹ̀ dẹ́yẹ kójọ́ rẹ̀ wà ń bẹ̀ Kúnyìn Balógun wà nú ẹ̀ 2 minutes. Délé Abíọ́dún ó wà nú ẹ̀ àti àkójọpọ̀ àwọn association of musicians executive members gbogbo wọn ló wà nú ẹ̀ tó ṣù tó dùn gan. ìyẹn ní pé gbogbo lẹ́kún nínú fídíò tẹ́ ẹ̀ ń sọ yìí. ilẹ̀kùn ọ̀nà gbà ilẹ̀kùn. That is a very very nice one o. If you can be telling us ilẹ̀kùn ọ̀nà gbà. Then and for us to have the likes of King Sunny Adé. Yes. Queen Ayọ̀ Balógun. Yes. Baba Dayọ̀ Kújọrẹ́ àdìyà. Then a jẹ́ pé in fact ọjà yẹn kún gidi gan. ó kún ó kún ṣùṣùṣùṣù. àbí sùúrù sà. ṣẹ́gun fún mi èmi dúpẹ́ Elédùwà ó ṣé o. mi dúpẹ́ Elédùwà ó mà ṣe ó bá mi. mi dúpẹ́ Elédùwà ó ṣé o. báyìí mo tún mọ̀ pé borí pẹ́ńlẹ̀ adire. báyìí mo tún mọ̀ pé borí pẹ́ńlẹ̀ adire. ogun níwá ogun lẹ́yìn mi o. ọba fìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀ ó ti ṣẹ́gun fún mi. èmi dúpẹ́ Elédùwà ó ṣé o. èmi dúpẹ́ Elédùwà ó ṣé o. ṣé o bàbá. èmi dúpẹ́ Elédùwà ó ṣé o. ẹ ṣé o. báyìí mo tún mọ̀ pé borí ogun níwá ogun lẹ́yìn mi o. ọba fìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀ ó ti ṣẹ́gun fún mi. èmi dúpẹ́ Elédùwà ó ṣé o.
bá mi gbé Jésù yìí ga o. Èmi dúpẹ́ olóore, èmi dúpẹ́. ẹ̀sùn mọ́ bí ẹ̀mú jọjọ́ tọmọdé tàgbà ẹ̀sùn mọ́ bí ẹ̀mú jọjọ́ ẹ wá gbórin àsìkò tí ń bẹ lẹ́nu Kúnlé champion Kúnlé OPO ọmọ Pọ́nlé. tábà ní ká wò ó by and large ó dàbí pé a rí i pé bí ọdún mélòó kan sẹ́yìn tẹ́ ti wà nínú eré òṣèré yìí ẹ̀yẹn nínú orin kíkọ kí lẹ lè sọ pé ẹ̀yin fúnra yín ipa tẹ́ ti kó nípa orin kíkọ fún ìdàgbàsókè àjùmọ̀ pimanu in Lagos, in Nigeria, in Africa as a whole, in the world. ẹ ṣe ní latin kẹsàn-án nípa ti pman, that is the national umbrella of all musicians in Nigeria. Mo ti fìgbà kan jẹ́ national officer nígbà tí Charlie Boy jẹ́ president pman, ó jẹ́ ex officio member gbà yẹn tàjọ wà ní headquarters ní Ìkẹjà, ó lọ́dún méjì pẹ̀lú ẹ̀. Bàtí yẹn kọjá a tún lọ sí Uyo alọ́sẹ̀ election, mo tún wọlé as national treasurer, gbà yẹn Délé Abíọ́dún ni president. Ìgbà tí Charlie Boy champion Kúnlé OPO, Délé Abíọ́dún, Oris Wileke, Imogozi, then Ido Blessing late. So bàtí Délé Abíọ́dún náà èmi champion Kúnlé OPO, Délé Abíọ́dún, Imogozi àti ẹnìkẹrin wa gbogbo alatúndọ̀ wà bẹ́ẹ̀ ìyẹn ní ti pman. Lásìkò yẹn mo mọ gbogbo musicians Nigeria, kò sí kankan wọn tí ò gba tébù mi kọjá. Nígbà tí yẹn wà bẹ́ẹ̀ juju music tẹ́mi wá ń play, èmi wá tún ní national coordinator of all juju musicians dídí mo ṣe ń sọ̀rọ̀ yìí ní Nigeria mi gbogbo juju musicians pátẹ́ mi ní national coordinator. So ṣàṣàlẹ́ tí mi ò mọ̀ nù ṣàṣàlẹ́ tí mi ní contact wọn lọ both state and national. Okay, so kí wàá lè sọ pé ẹ ti fi contribute ní àjùmọ̀ nípa ìdàgbàsókè. Because tábà ní pé ká tún wò ó a rí i pé bákan Nigerian music ó ti yé yín ó ní bó ṣe jẹ́ in terms of ìbáṣepọ̀ Fuji, juju àti gospel ṣó yé yín sà. But nípa àbáṣepọ̀ yẹn a discover kó dàbí pé juju music bó ṣe rí tẹ́lẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan o ó dàbí kò rí bẹ́ẹ̀ mọ́. Ohun tó wá fa kinní yẹn màá fẹ́ kẹ́ tó fáwọn èèyàn ṣùgbọ́n kẹ́ tó di pé ẹ máa ṣàlẹ̀ fáwọn èèyàn wáyé. A fẹ́ gbọ́ kókó tó wà nínú ohun tó wà láàrin juju, Fuji àti gospel tó fi jẹ́ pé àbáṣepọ̀ wọn bó ṣe lè gún régé àti tó lè fa ìlọsíwájú. À ń bọ̀. You get sense so? It's nothing why I send you. Chey! What be this? If you do this again, which kind of country where man pikin live so? Abba Oga, no be so now. You sef know say God bless this country with plenty resources, food, oil, everything dey. Na only if our leaders fit use am well, and we sef we help them work hard, talk better about this country Nigeria.
things go better. Na only good people fit make a great nation, and na from you e go start. Yeah, welcome back from that short break. Now we are back, still on your program, Music Arena. As you right know, the last question I asked my father in the house, where you would need to make a clarification in the area of juju, fuji,
and gospel and other genres of music in Nigeria? What has been the relationship and what is the way forward? Because mostly Nigerians believe that juju music as it was then, people don't much or so much play value on them. Now it is like the Fuji music and other genres of music, hip hop, is now taking place. So Baba Champion Kule Opio will give us more light on that. So like I said, what do you think has been the issue, or could we say juju music is having an issue? Why can't you really want mostly like other Fuji music, but you should other artists? Can you wait for particular resources? Thank you very much, my moderator. Actually, you see, it seems like that to most of the public fans, but that's never been so, you know. You know why? When we talk of juju music happens to be the only foundation for all setup of music. Not just in Nigeria, but in the whole world. You know why? It is in juju music you find guitar, okay, you find drums, you find other instruments, right? The Fuji music and the hip hop, they are trying to emulate us. Okay. And as regards to that, people see them as if they have overseeded the juju music itself. But it has never been so. For instance, in my own case anyway, if you look around, you see some other juju new generation setup. Yes, sir. For anybody to even mention or to claim that probably other aspect of segment has overtaken juju, whatever, it's never like that at all. I don't believe it, and I can never believe that. Because juju music still make waves. Go to wedding party, okay, go to birthday party, okay, go to real funeral party, and that is why you find juju musicians, unlike other segments. We maintain our standards to date, and whoever that feels that I'm lying, okay, let him do some, internal whatever research. You will find it out that I've said the right thing. Okay, basically, what is the meaning of juju? In your own... Yeah, juju, you see, in those days, our forefathers, when they play music, there's one instrument called shekere. It's not real shekere. It has a flattened shape like this. When I play it, I throw it to you, you play it. Ju, see me again, ju, see ju, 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 ju. And later, metamorphose to juju. So that is where they now pull out juju music. Juju music. Juju. Yeah, just like Nigeria, River Nigeria. Okay. Then now Nigeria. Okay. That's it. Okay. Sir, I would like you to just tell us one or two things. That way, of recent we had issue in terms of maybe state government where they are saying Nigerian artists should be paying maybe royalties or whatever to them. So, before performance? Yes. Can P-Man shape in that area, in that aspect? Have they ever been, did they do anything? No, it has been so for a long time, but if the government is trying to, revisit it this time around, well, that's another aspect. But to date, we are working on that. We are working on it. Okay. Sir, Nigeria 60. Yep. And it's like, according to you, in that your album, it's like you mentioned an area of coming together as you to unify or to come to unity. Yeah. Can you just shed more light on this? And then before you shed more light, I wouldn't know, maybe before or after, I would like you to just let us have views, as in let's feel you about this your guitar and probably you have to sing for us alongside. Moderator, you are trying to pull my leg, yo. Yes, I know. Nigeria is 60. Oh, is that equal 60? So let's have your view in that area. With actually, we thank God for the grace. Actually, when I recorded that track that time, yes, sir. You see, my aim and objective was to bring all Nigerians together under one same umbrella. That's why I sang, all Nigerians, make we come together as one. I said, all Nigerians, make we come together. Make we come together. Okay. Make we come together as one. All right.
Gbogbo Yorùbá pátá, make we come together. 1, Make we come together. 2. Make we come together as one. Okay, next one. Ndị Igbo niile, make we come together. Make we come together. Make we come together as one. Okay. Duka Hausawa, make we come together. Make we come together. Serious. Make we come together as one. Because violence is not the solution to our problems, but the Lord. Ah, nice. You know? Nice one. And I've said further that Yeah. democracy wey they struggle for since all these years we don't get am finish now. Na katakata come dey shele. Crisis up and down. Na devil work o. Na only God na go fit save us. I sang it that ethnic crisis na devil work. Religious crisis na devil work. Political crisis na devil work. Student crisis na devil work. All other crisis na devil work. Therefore, get back. Devil get back. At the moment, Devil Get Back. Yes. Let's watch the video. We'll be right back. Okay. tí wọ́n ní àólẹ̀ ṣépè ń dọ̀tí àwa tí ìrí àólẹ̀ míì tí ó bá wa wẹ ìpinnu eléyìí ga o ẹ jẹ́ ká ronú o ẹ jẹ́ ká ronú o a ò fẹ́ ìtàjẹ̀sílẹ̀ nílẹ̀ Yorùbá mọ́ dákun ṣàánú wa o. Gbogbo ọmọ Odùduwà. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan. Gbogbo ọmọ Odùduwà o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan. Gbogbo Yorùbá pátápátá. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ dákun o. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀ tí tẹni mọ́lẹ̀ tí balẹ̀ ayé jẹ́. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀ tí tẹni mọ́lẹ̀ tí balẹ̀ ayé jẹ́. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ má ṣe jẹ́ ká wo ti ìtàkùn o. Àní ká má má wo ti wágún. Ibi tí koroko bá lọ ní ká máa báṣẹ́ lọ. Àkókúkú pátọ́ lọ́rùn ọba tó bá wa ṣe tó fi rí báyìí. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ àró àtọ̀dọ̀fin Yorùbá o. Torí pé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Ọgbọ́n ẹnìkan kò tó, ìmọ̀ràn ẹnìkan kò máa máa sunwọ̀n. Ọ̀pọ̀ èṣù ló ń yagi lóko, ọ̀pọ̀ agbára ló ń dòdò ńlá. Àrìnpọ̀ ló ń jẹjọ níyà. Nítorí wípé béjò bá rìn pọ̀, béjò bá rìn pọ̀, ta ló lè? Ta ló lè yájú sọ́mọ ejò láàlà oko. All Nigerians, make we come together, make we come together, make we come together as one. Gbogbo Yorùbá pátá, make we come together, make we come together, make we come together as one. Ndị Igbo niile, make we come together, make we come together, make we
Duka Hausawa. Make we come together. Make we come together. Make we come together as one. Because violence is not the solution to our problems, but the Lord. Democracy. Democracy, what we dey struggle for since all these years. We don't get am finish now. Na kata kata come dey shele everywhere. Ha! Crisis up and down. Na devil work o. Na only God na him go fit save us. Ethnic crisis, na devil war. Religion crisis, na devil war. Political crisis, na devil war. Student crisis, na devil war. All other crisis, na devil war. Therefore, get back, devil, get back, get back, devil, get back. We no get business with you in Nigeria. With God, all things are possible. With God, all things are possible. With God, all things are possible. Very, very possible. Peace, love, love, peace, peace, love, silver club. Nice music there from our Baba himself and the president of Champion Kunle Opio. That is Prince himself, the prince from the in Osun State. I know you. I want to believe you know where Baba is from in Osun State. Baba is from Ada in Osun State. ìyẹn ni pé Champion Kunle Opio ọmọ Kunle. Baba ẹ dibẹ mu. Don't go there. Kaisa. Nítorí pé ó ṣe kí ni. Ó smote. Ó tó ṣàklatẹ. Now ẹ bá mi rate Nigeria at 60 kí lẹ lè sọ. Kí tún ni ọ̀nà ìtẹ̀síwájú ní music industry àti ní gbogbo ètò nílùú èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn mi ní lélòkó ní gbogbo ibi tí wò mí káàkiri àgbáláyé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nigeria 60 àbí ọmọ lọ́dún kan ọdún kẹwàá 20 ọdún 30 ọdún 50 ọdún ó wá di 100 ọdún ó dẹ̀ wà láyé wà láàyè ibi bá kù sí lára ọmọ yẹn náà là máa tún ṣe tí ó fi di pé ọmọ àgbò. Nigeria 60 kùdìẹ̀kùdìẹ̀ kọ̀ọ̀kan tó dàbí pé ń dà wá láàmú gbogbo ẹ̀ náà la máa tún ṣe láàrin ara wa kì í ṣe jọ́ kan náà la tá a bá dáyé la máa ń dọ̀run gbogbo táwọn ṣẹlẹ̀ tó gbogbo olúkálùkù sọ pé mo fẹ́ yìí mo fẹ́ tọ̀ Ọlọ́run ọba mọ bó ṣe ń tò tí Nàìjíríà ò fi dàrú láti ọdún kẹ́ni tá a gbòmìnira kì í dẹ̀ ṣe pé 60 years ní Nàìjíríà ṣe ìdílé ayé ó ti pẹ́ o ṣùgbọ́n gbàtà rò pé ó yẹ ká ní òmìnira ká dá wà tiwa ńlá ń kà láfisẹ̀ pé a pé ọmọ 60 báyìí àbí tábà jẹ́ bẹ́ẹ̀ kọ́ ni ṣé gbogbo ọmọ Nàìjíríà tí ò ti jó ẹ ní 100 ó ní 200 years wà láyé tómìnira gan wá dé bá lé ayé ṣùgbọ́n bó ṣe wá rí sìn àwọn àjọ ní sùúrù fúnra wa ni torí tá a bá gbà fún wa tá a gbà fáwo kò sí bá a ṣe fẹ́ rí nǹkan jẹun àgbà fúnra wa ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá sọ di pé Nàìjíríà pé 60 láàrin 60 àti jagun abẹ́lé àjàyege oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ àwọn Boko Haram tó ti wọlé àwọn ẹ̀sùn tó ti wọlé àwọn gbogbo ti wọlé bẹ̀tẹ̀ Ọlọ́run bá wa kápá wọn lọ báyìí á dẹ̀ kápá wọn délẹ̀ lágbára Ọlọ́run ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀ gbogbo àdá ohun tí ò tó ó bọ̀ wá ṣẹ́kù ọmọ ìyá kan náà gbogbo àti bàbá kan náà tó tẹ́wá ní ká wò tán gbogbo ilé ayé Ádámù àti Éfà ló bí gbogbo wa o. so bàbá kan náà ni mi àti. bàbá kan àti ìyá kan gbogbo wa bá a ṣe ń wọra wa àti wọ́n tó ń wò ẹ wò ìyá kan lájọ bí wa bá a ṣe jọ wà yìí àti bàbá kan náà bí tí wọ́n bí wa sí ló yàtọ̀ àwọ̀ wa ló yàtọ̀ síra wọn tí ò bá rí bẹ́ẹ̀ ni tẹ́ bá la òyìnbó ní bíléèdì ẹ̀jẹ̀ ara wọn
ó gbọ́dọ̀ yàtọ̀ sí pupa omi ara wọn ó gbọ́dọ̀ yàtọ̀ sí tàwa dúdú ṣùgbọ́n gbà tó rí bákan yẹn gbam ìkan náà gbogbo wa ẹ jẹ́ ká múra ọlọ́àbá wa ṣe. Okay, so in the next 5-10 years ago báwo ni ká ṣe rí bàbá Champion Kúnlé Òpíò. lọ́n tó ń wí yẹn àwọn omi máa jáde láìpẹ́ ìyàwó tó ń bọ̀ lọ́nà o àti ń ṣe ó ti ń kóoru yà ìyẹn gan-an ìyẹn ni booster ni energy booster. mi ò sọ kì í ṣe title entertainment booster. kì í ṣe title ẹ̀ nìyẹn o. káàbà yín bàbá tí ní booster tún ń gbọ́ ọ Booster ni. don't go yourself don't talk Champion Kúnlé Òpíò booster booster Champion Kúnlé Òpíò booster tó mọtẹ tó ṣàgbàtẹ something like that yes. òun la ti gbọ́ lọ́rọ̀ lẹ́nu bàbá wa Champion Kúnlé Òpíò yẹn wọ́n ní pé ìmí tún ń bọ̀ láìpẹ́ ọjọ́ wọ́n dẹ̀ ti fi yé wa pé Nàìjíríà wọn ní ká farabalẹ̀ ká má rush ẹ̀ ká má pé kò sí gírígírí ká come together ká fi mọ̀ ṣọ̀kan ọ̀rọ̀ púpọ̀ la gbọ́ láti ẹnu bàbá Champion Kúnlé Òpíò yẹn. nísìnyí bàbá ẹ má bínú ètò tó fẹ́ súnkọ̀ báyìí sí ni pé a fẹ́ dá yín dá bùkátà yín nítorí wọ́n sọ pé jàfójó tó ti kú ti pẹ́ bẹ́ẹ̀ ni jà fún rẹ lókun sí yín lókù bẹ́ẹ̀ ni so ọ̀gágun wa kan ní abala ètò tó máa kàn sí yín ọ̀gágun wa máa wọlé wọ́n máa wọlé tì yín tó máa ti wọlé tì yín wọ́n á dábírà pẹ̀lú yín tó bá ti dábírà pẹ̀lú yín 5 péré ẹ bá ti gbọ́ ohun ọmọ afikini kan bá yín sọ̀rọ̀ lọ́nà 5 ẹ bá ti gbọ́ 5 yẹn ó kéré jù ẹ bá ti rí tó bá pẹ́ pín ẹ̀kan báyìí lẹ́rí múnú ẹ̀ àbí 2 àbí 3 ó ní àmàsíkọ̀ yín ni o àmàsíkọ̀ yín tó wáyé pé gbogbo ẹ̀ lẹ́gbàá tán ilẹ̀ ń bẹ fún lájà ó dẹ̀ tún nísàlẹ̀ Àwórì ó wà nísàlẹ̀ Àwórì táwọn àwọn Àwórì ti fún yín lẹ̀ rẹ́dí tẹ́ máa gbà tí mo ti nílẹ̀ ẹ bá gba gbogbo ẹ̀ tán ṣùgbọ́n tó wáyé pé bí abí ẹyọ kan lè gbà 2 nǹkan tẹ́ bá gbà ló máa ẹlẹ fún méjì ká ṣètò tàbí kíní lọ. ẹ jẹ́ ká máa wò so soonest we are running to come back for the next segment and that segment is basically we call it meaning ìtumọ̀ we'll be right back. ìrangún ló ń jẹ bọ ìran àkàlà àjẹgbín ìran bàbá mi ìlú ló ń lù. àdàbà ń pògèdè bíi pẹ́yẹlé ò gbọ́ ẹyẹlé gbọ́. dágunró ò ṣe jẹ dágunró ò ṣe jẹ ìjẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀ ẹ mọ jẹ dágunró ò ṣe jẹ. ẹ dákun kí ló tún kù tí ó ṣe kí ló tó kù tí ó ṣe ẹni tí a bẹ́ lórí tó ń jẹnu wújẹ́ kí ló tó kù tí ó ṣe. nítorí pé òkè apá tàpìtì àwọn bàbá mọ̀pẹ́ nìkan ní bàbá òkè apá tàpìtì.
Welcome back. Still on your program, Music Arena. That is the arena of music where we bring to you where the entertainers give us the best of its kind or the best of the best when it has to do with music industry or entertainment industry. Now, the short clip of the advert you just watched, that is just part of the advert of an hotel. Where is this hotel situated? It is situated somewhere in Akure, Ondo State. And the owner of this hotel is a big man but a small boy to Nigeria industry. So why don't you take the opportunity to patronize this hotel? The name of the hotel is Morrison Hotel and Suites, where the hotel is somewhere in Akure, that is NTA Road. Probably it is situated on the street called Adeolu Williams Avenue. Adeolu Williams Avenue, that is off NTA Road in Obaile, Akure in Ondo State. Morrison Hotel and Suites. There you go there, you relax, you have all kind of relaxation that you can ever think of in Nigeria. Now, back to the program, Music Arena. You can imagine, you won't even believe it. Champion Kunle Opio scored almost all the marks on the 5 questions being asked by the talking drummer. You can. This man is very, very sound in how can I put it? When it has to do with culture, the man is endowed. Abi, and tó lulu márùn fún tó dẹ̀ almost clear gbogbo márùn baba ẹjọ́ wa lójú sáà o. Olúwa ni. Ẹjọ́ wa lójú gidi gan. Olúwa ni láyé mi. And ṣé mo pé segment yẹn Morrison Hotel àwọn aṣojúbọ̀ segment yẹn. Bẹ́ẹ̀ ni hòtẹ́ẹ̀lì tí ó wà ní Ondo State ní Ọbailé Road. Tẹ́ ẹ dárúkọ nísìn. Bẹ́ẹ̀ ni sà. Morrison Hotel. Bẹ́ẹ̀ ni Lákùrẹ́ ló wà. Àjọ máa débẹ̀ o. Tó bá ti yá kì í pẹ́ wọ́n sá. Àjọ máa débẹ̀ ni. Ìfá tẹ máa kí a tó ìdí ẹsẹ̀ máa ṣàwó fún Morrison Hotel tó wà ní Ondo State. Ilé ìtura ni. Ọba ilé ìtura ni. Ó wà ní ẹ̀jẹ̀ bìrì àdírẹ́sì ibi tó wà. Ẹ ṣáà ti Lákùrẹ́. Àjọ ó wà ní. Bá Lákùrẹ́ bá bẹ̀rẹ̀ nígbà tí ìṣẹ̀pẹ̀ tó kù. Ẹ̀jẹ̀ Adeolu Williams Avenue ló wà. Ní off NTA Road lọ́ba ilé Lákùrẹ́. NTA kan náà. Bẹ́ẹ̀ ni ọba ìsìdájà Àkúrẹ́ lọ́dún kan kò ṣòro láti mọ̀. Bẹ́ẹ̀ ni Morrison Hotel. Ṣùgbọ́n nínú gbogbo olùtawálù fún yín onú márùn-ún bàbá rébété báyìí ló kù kẹgbà tán. Ìkíní wọ́n lù ẹgbà. Ìkejì ṣe mọ̀ pé ìkíní wọ́n ní ìran igúnlé ń jẹbọ ìran bàbá yẹn. In fact 120 over 100 yẹn. Congratulations. Ìkejì ẹgbà yẹn náà ṣùgbọ́n ìkẹta yẹn ìkẹta bá pàtẹ́wọ́ o nítorí wọ́n ní ọba lókù tí ó jẹ ọba lókù tí ó jẹ ṣàǹdásá ẹni tó ń jọ ogún ẹ̀ka tí mo gbé tó kù ṣùgbọ́n ìkọ́tà ìwà sọ ọ̀tọ̀ ìkọ́tà ìwà sọ ẹni kí ló kù tí ó ń bọ̀ ọjọ́ bàbá ẹ̀yin òjọ́ náà ni ọjọ́ ètò ìjọ tí ń bọ̀ lápè. ok bẹ̀t méjì tó wá kù kí ló tún kù. tí ó jẹ ẹni tí abẹ́ lórí tó ń ṣẹlẹ̀ owó yẹn. ìgbà tẹ́ ẹmọ yẹn náà ẹgbà yẹn náà. kí ló wá kù tí ó jẹ. ṣùgbọ́n ju gbogbo ẹ lọ àwọn tó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí Morrison Hotel wọ́n fi àwọn ẹrù yìí wọ́n fi ṣọwọ́ sí ibi ká gbé fún yín láti Morrison èmi nìkan tán. Hotel and Suites ní Ọbailé Lákùrẹ́ wọ́n ní ká gbé fún yín. So ilé nìkan tán. nítorí pé ẹgbẹ̀rún ní ìjàmbá kára ìgbàgbọ́ márùn-ún ilẹ̀ ló ní ká fún yín láti Morrison Suites and Hotel. ẹ má fún mi full plot. olóòwà ẹ yọ ẹ gé ní ẹ̀kọ́ ló plot kan yẹn. òjì kára ìgbàgbọ́ ẹ̀ ní plot wọ́n ní ká fún yín wà ń bẹ̀ ṣùgbọ́n ní ká gbélé fún yín. mo ti ẹ̀ bọ̀ náà. bàbá mi lóore o èmi. wọ́n ní okun bẹ́ẹ̀ ìyẹn náà kún bẹ́ẹ̀. yìí sì tún lélẹ́yìn o wọ́n fi ń fọṣọ. bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ kún bẹ́ẹ̀ láti Morrison. náà ti ní ká fún Morrison ẹ̀ mà ṣe mo dúpẹ́ lọ yín o. iyọ̀. bẹ́ẹ̀ ni ilé tó dáa. ilẹ̀kùn. ọ̀sẹ̀ ìwẹ̀ tó rẹ̀ wẹ́ bà. wọ́n fẹ́ kẹ́ máa dán ṣe Morrison Hotel. it is not a hotel that you can just. ẹ gbà mí ẹ mà ṣe mo mà dúpẹ́ lọ yín o. lẹ́yìn èké náà ẹ mà tó ṣe o. kọrin lè máa tún máa sáwùn ní. ó tún kó ẹ tó wà tó bá kó gbogbo ẹ ó ti ẹ̀yin lẹ́ni gbogbo ẹ̀.
kúlíkúlí Bẹ́ẹ̀ni. kúlíkúlí so ọláìdé kúlíkúlí so ọláìdé kúlíkúlí so kúlíkúlí bọ́ fẹ́ mú gàrí sáti fi mú bọ́ fẹ́ mú kọ sáfi fi mú bọ́ fẹ́ ṣèpanu sáfi fi mú bọ́ lòdì pé o fẹ́ ra kan lọlé fún ọmọ ẹ sáti rọ ọláìdé kúlíkúlí ọjà fún ọ dàlẹ́ ọlọ́wọ́ yáyáyá yóò máa dùn lẹ́nu wọn ní yẹn iyọ̀ ọ̀nù rẹ̀ pọ̀ jù atanú rẹ̀ pọ̀ jù òróró ọ̀nù rẹ̀ pọ̀ jù ọ̀rọ̀ ojú mi sún mi èlejò ọláìdé kúlíkúlí kọ́ o lọ́ọ̀rá o ó wà káàkiri èmi àṣẹ tí mo lè rí báyìí ni mo máa ń gbúrò rẹ̀ ẹ máa rí ṣe ọláìdé ọwọ́ yẹn á máa ròkè o ẹ ṣé púpọ̀ mo dúpẹ́. Morrison Hotel ilé ìtura tó gbafẹ́ ni Morrison Hotel ilé ìtura tó gbafẹ́ ni Morrison Hotel lọ gbádùn ẹ̀mí rẹ ní Morrison Hotel ó ń bẹ ní Àkúrẹ́ ó ń bẹ Morrison Hotel kí n gbọ́ ó ń bẹ ní ọba ilé ní Àkúrẹ́ ó ń bẹ NTA road ló wà ó jàre ó ń bẹ Àkúrẹ́ kúrẹ́ olóyè mẹ́kun ó ń bẹ ọba dàdí dìgbà tí bá ríra ó ń bẹ Morrison Hotel ó ń bẹ. ọkùnrin òpin olóhùn kí yín pé ẹ kú iṣẹ́ ẹ máa rí ṣe. Yeah, on that we are signing out on today's program. That is Music Arena Music. So I want to say a big thanks to everyone out there that take your time to watch this program. Until we come your way next time on this program, I want to say a big thanks to everyone that stayed back to watch this program. Music Arena. Ètò ní Music Arena ní music ètò. Ibi tẹ́ ti jẹ ìgbàládùn oríṣiríṣi àwọn tí a gbé wá fún yín lórí ètò wa. Ǹjẹ́ ní báyìí, I want to say a very big thanks to all the media crew in the building and our guests today who happens to be Champion Kunle Opio, who has been there for us, that gave us the entertainment, that entertain us small and large today on the event that is on this program. Now to my able director, that is in the person of Adebowale Olasukomi, and my gaffer, my sound engineer, my lights, my other media crew in the building, and my able talking drummer, that is in the person of Oga Sunday himself and Agalu Sunday. Then Champion Kunle Opio. In fact, God bless you, sir, and thanks so much for coming. Thank you. I said me myself, Tobola Kende's name. See you next time on this program. Bye. Morris Hotel tó ń bẹ ní Àkúrẹ́ Morris Hotel tó ń bẹ ní Àkúrẹ́ níbo ló wà ní Àkúrẹ́ sọ kí n gbọ́ kò bá sọ kí n gbọ́ tó bá ti dé Àkúrẹ́ ilé bá mi lọ sí òpópónà NTA tó ń bẹ ní Àkúrẹ́ òṣùpá kò pé méjì lójú ìsánmọ̀ ọ̀kẹ́ kò pé méjì nínú ẹyẹ rárá Morris Hotel ilé ìtura tó gbámúṣé ni lọ jẹun lọ sùn lọ gbádùn ẹ̀mí rẹ torí ẹ̀mí tí ò játa ẹ̀mí yẹpẹrẹ ẹ̀mí tí ò játa ẹ̀mí yẹpẹrẹ ẹ̀mí tí ò játa ẹ̀mí yẹpẹrẹ ọba ilé ẹ kúrò àlejò hòtẹ́ẹ̀lì tuntun ní ọba ilé èyí tó ń bẹ ní Àkúrẹ́ ní NTA Road Àkúrẹ́ North Local Government Authority ibẹ̀ ló wà ó jàre Morris kí n gbọ́ Morris ẹ̀wí kí n gbọ́ Morris ilé ìtura Morris Hotel Morris ẹ̀wí kí n gbọ́ Morris area. Àti wípé Láìdé alójú hòtẹ́ẹ̀lì yẹn ó jàre
ké ń gbọ́ Adéolú Williams. ọmọrànbàrà lọ́dẹ orí mi máa ní o ọmọrànbàrà onílẹ̀kẹ̀ ọrùn Adéolú adé orí ọba kò jẹ́ kójó kó pọ́bá yes sir ìlẹ̀kẹ̀ ọba kò jẹ́ kójó kó pọ́bá Adéolú Williams abẹ́ni olówà ní Àkúrẹ́ lọ́sàdé Olú Williams ní Àkúrẹ́ lọ́sàdé Olú Williams ní Àkúrẹ́ wàá rí Morris hotel orúkọ lóró ni torí kíni láyé jọ̀hún ọkọ̀ tó dára jù lọ ló ń jẹ́ Morris. happy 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 adi independence 60 years. ọgọ́ta ọdún ó kúrò ní Kèrèmí happy independence happy independence happy independence gbogbo ọmọ Nàìjíríà ti ń gbọ́ happy independence happy independence happy independence gbogbo ọmọ Nàìjíríà ọdún ayàgò fún wa lọ́lá Olúwa ọdún ayàgò fún wa lọ́lá Elédùmarè ọdún ayàgò fún wa happy independence. champion Kúnlé Òbí ló sọ wípé gbogbo Nàìjíríà yìí ó ṣàgbàtẹ́ ó ṣàgbàtẹ́ káì ó ṣàgbàtẹ́ ó tún wá ṣe kí ni ó sọ̀tẹ́. Music Arena Music Arena Music Arena Music Arena ẹ kú iṣẹ́ Music Arena Music Arena Music Arena o ẹ màmá kú iṣẹ́ a máa ju yín ṣe Music Arena a máa ju yín ṣe a máa ju yín ṣe Music Arena a máa ju yín ṣe a máa ju. tẹ̀bẹ́ ti dé ọ̀bà ilé ẹ bá mi béèrè o tẹ̀bẹ́ ti dé ọ̀bà ilé road tó ń bẹ ní Àkúrẹ́ North LGA ẹ lọ ẹ má ṣe gbàgbé o Morris hotel ní ká ẹ lọ Morris hotel ní ká ẹ lọ ẹ̀bá wòkè lọ Morris hotel ní ká ẹ lọ yes sir Morris hotel ní ká ẹ lọ ó Morris hotel ní ká ẹ lọ ọ̀tọ̀ ní Títọ́lú Morris hotel ní ká ẹ lọ ọ̀tọ̀ máa ní Títọ́lú ọ̀tọ̀ tún ní Títọ́lú o. champion Kúnlé Òbí ló sọ wípé lọ gbádùn ẹ̀mí rẹ̀ ní Morris hotel lọ gbádùn rẹ̀.